A kú dédé ìwòyí o. Orúkọ mi ni olórí Olúbùkọ́lá Ọ̀ṣìbẹ̀rù, olórí kábíyèsí ẹlẹ́pẹ̀ ọba Adéwálé Ọ̀ṣìbẹ̀rù nílùú Ṣàgámù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọdún yìí ó tún ṣojú ẹ̀mí wa rẹ́mọdé ìkejì. Mo fẹ́ kí bàbá wa ọba Babátúndé Adéwálé Àjàyí CFR Akárìgbò Ògbólẹ̀ Rẹ́mọ tí Ọlọ́run ti gbọ́lá yẹn fún láti ṣe àkóso àti kó gbogbo wa jọ àti kó gbogbo àwọn ọba láti ilẹ̀ Rẹ́mọ láti ṣe àjọ̀dún yìí. Ó kí gbogbo àwọn kábíyèsí, àwọn ládéládé ilẹ̀ Rẹ́mọ pé wọ́n kú ọdún, wọ́n kú yèdún, ẹ̀mí wọn máa ṣọ̀pọ̀ ẹ̀. Mo dẹ̀ fẹ́ kí gbogbo àwọn ọmọ Rẹ́mọ ní gbogbo ibi tá a bá wà, mo fẹ́ bẹ̀ wá gbogbo àwọn ọmọ Rẹ́mọ nílùú òyìnbó, ní Èkó, ní gbogbo ilẹ̀ Nàìjíríà, ní òkè àríwá lọ́hùn tó jẹ́ ọmọ Rẹ́mọ, ẹ wá sílé, ẹ wá bá wa ṣọdún ọjọ́ Rẹ́mọ yìí kó lè dùn, kó lè lárinrin. Mo fẹ́ kí àwọn olórí Rẹ́mọ, nítorí pé wọ́n ti gbéradì, wọ́n ti gbéra sọ láti bá àwọn aláìlúwà ṣe ọdún yìí. Ọdún yìí á dùn, á lárinrin, á tùbà, á túṣẹ. Gbogbo wa la máa rí ọdún tó ń bọ̀, àní ṣàìsàn. Ọlọ́run á bá wa ṣe o. Ìjọ yẹn á lárinrin o, á dùn. Gbogbo àwọn ọmọ Rẹ́mọ tó wà ní gbogbo ibikíbi inú wọn máa dùn ni o. Àwọn tó ń ta àtàjèrè, àwọn tó ń ṣiṣẹ́ ọba, àdá ọba, ọkọ ọba kò ń ṣá wọn lẹ́sẹ̀ o. Àwọn tó ń ṣiṣẹ́ àdáni wọn, Ọlọ́run á máa gbọ́ wọn sókè o. Wọ́n ṣe ń ṣe ti Rẹ́mọ, Ọlọ́run á máa ṣe ti wọn. Mo fẹ́ tún fàsìkò yìí kí gbogbo àwa ọmọ Rẹ́mọ pé a kú àjọ̀dún. Eso.